àwọn nìyí wọ́n ní ẹ lọ dàlú yín rú àwọn náà sì ń ṣe áádù pé èmi lágbájá ọmọ lágbájá nígbà tí mo ń ka tírà kan àwọn tírà kan mo ti ń kà tẹ́lẹ̀ nísìn mo ti wá ka tírà Albani mo ti ka tírà Usaimin mo ti ka tírà Bombaz mo ti ṣe kínní mo ti wá rí i pé ọ̀nà sálàfí lọ́nà o. gbogbo wọn tí wọ́n ń jáde tí wọ́n ń takò mí yẹn ẹ gbọ́ bí tí wọ́n ti ń ṣe àdéhùn. Masha Allah. ibi tí wọ́n ti ń ṣe àdéhùn kálukú sì ń dárúkọ ààrẹ lọ́dọ̀ àwọn ará Saudi tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n sì ń jà fowó ni. wọ́n ń jà fún yín pé wọ́n lọ fẹ́ máa gbowó ẹ máa lọ dàlú yín rú bí wọ́n ṣe ń da gbogbo ayé rú èyí ní sọ̀rọ̀ kan tí mi bá nídìí. Particularly in Saudi Arabia, which is the hub of the Wahhabi school, many of the Islamic heritage sites are being destroyed as we speak. Whether that was the demolition of the graves in Jannatul Baqi, whether it was the destruction of the home of Sayyiduna Abu Bakr radiyallahu ta'ala an, which was destroyed to build the Makkah Hilton Hotel, or whether that's actual fatwas that came from these Wahhabiyya, Najdiyya, Salafiyya, who dared to say that they will destroy and dismantle the green dome under which is the Messenger of Allah sallallahu alaihi wasallam. Now there's a place in Al-Ula which is a preserved site of over 100 tombs which are over 2,000 years old, known to have belonged to the Nabateans. Hundreds of tombs being preserved, structure and history which belong to the mushrikeen, which belong to those who did not call to Tawheed. You have preserved their structures, you have preserved their history, but now you started to destroy the Muslim heritage sites. You've decided to bulldoze over graves, you've decided to make plans to destroy the green dome. Na'udhu billah. Wallahi, these Wahhabis should be ashamed of themselves. But then again, it's shameless. Oh, Wahhabio, it was your counterparts, and I'm going to say it now, your counterparts that destroyed the graves of the Sahaba, bulldozed over the grave of the Ahlul Bayt, bulldozed over Jannatul Baqi. There was no thought of trying to preserve those blessed graves, those blessed people, their blessed resting places. But instead, you want to revive and protect the mushrikeen. And wallahi, that's where I say, Allah ne bhi sach farmaya, aur usde mahboob ne bhi sach farmaya. Allah told the truth, and the Messenger of Allah sallallahu alaihi wasallam also told the truth. When the Messenger of Allah told us that these people from the Khawarij who will be easy on non-Muslims and will be harsh towards the Muslims, we should have some shame. Oh, abimile kan. Oni senti nwi fún yín. Jamia tó ti kẹ́kọ̀ọ́ sí wọ́n wí bẹ́ẹ̀ fún ọ. Mo ní wọ́n wí bẹ́ẹ̀ fún mi. Oni ṣe nǹkan rí nu. Ó ní àwọn jẹ́ nǹkan rẹ̀ kí ìjọba máa fi sínú sílábọ̀sì. Ó ní wàláyì, ó ní mo fọlọ́ ń búra fún Imran. Tó o bá dúró lérí àkídà rẹ̀ ń tó o bá dé lu yín tọ́ọ̀gì lẹ́yìn máa ṣe. Ẹ dákun ṣe tọ́ọ̀gì lọ́tọ́ sí rumi. Gbogbo àwọn tó wà lérí àkídà wọn náà kí ni wọ́n jọ jẹ mọ́. Ṣé nígbà tí wọ́n wá rí gbogbo àwọn ẹ̀rí yìí, èmi náà wá bẹ̀rẹ̀ sí katira. Wọ́n padà wá rí pé Salafiyya tí Sheikh Abdulaziz Royisi tí ń pèpè lọ Salafiyya alijamiya madikaliya ni yàrá yẹn ń bọ̀ ẹ mẹ́kànjú o jamiya ni èmi ò ní ṣe Salafiyya eléyìí Salafiyya tàwọn sálàfù sọ́ọ́líwù lèmi ò ṣe kí ni nígbà mo sì rí bẹ́ẹ̀ mi ò gọ sẹ́yìn abẹ́rẹ́ jẹ́ mọ́ kí mo ní mi ò ṣe àfa tọ́ba jà àfa tọ́ba jà àfa tọ́ba ṣàṣìṣe yóò pe àṣìṣe ẹ̀ bọ̀ padà kí n pe àwọn gbogbo àwọn tí mo bújò ní tí mo ṣe bẹ́ẹ̀ fún jò ní ìgbà tọrọ kílíà sí mi mo padà ìgbà tí padà mo ṣe tíra kí mo ní mo ṣe tíra tí mo ṣe rè o gbogbo àwọn tí wọ́n sọ pé kí n sọ stáǹdì mi 2009 ní àfa wa 2010 ni mo ṣe tíra